mi ẹ̀bẹ̀ kí yọ̀bọ̀ gbẹrù. a sọ pé nífẹ̀ẹ́ kábíyèsí ẹ sún sẹ́yìn. kápámọ́ yọ̀bọ̀ gbẹrù bàbá rẹ̀ olúfi yọ̀bọ̀ gbẹrù bàbá rẹ̀ ọmọ òkè mẹ́rẹ̀ẹ̀rin ìlú ẹ̀bẹ̀ kí la tóbi jù láàrin wọn. mo rí ọ̀la wọn òkun olúyẹyẹ ìjẹ̀sọ̀ lórí onílẹ̀ òbí. náwó ẹni owó èésù náà ọkùnrin àlọ́ ọmọ kúdàrọ̀ àyàbá. mo rí ọ̀la wọn òkun olúyẹyẹ gbogbo ẹ̀yin ọmọ ṣáájú ẹ̀kọ́ àlejò ó bàbá. ọkùnrin àlọ́ ọmọ ìkéré kẹfì. mo rí ọ̀la wọn mo ní koro gidi dẹ irú èyí yẹn ni àbí ọ̀yẹ́ ni. ìjà tó lórí onílẹ̀ òbí ọmọ olóbì wọ́n ti wọ́ ọmọ olóbì wọ́n ti wọ́ èyí ọbẹ̀ mi ni wọ́n sílé èyí tí ọbẹ̀ ni àwọ̀ síjú ẹranko àmọ́ àmútorí jẹjẹ ogúnra ló ọmọ òsì bọ́ọ̀lù.